sáàjẹ mọ fẹlẹ yìí rẹ ìgbẹ náà àkúmọ ibi táwọn ọmọ yìí náà lọ. ẹ káàsán ìyá wa. bóò ni dáadáa ni. tí ò sí èmi ló wá ṣe ọ́tò wa ń gbọ̀n báyìí. ara àwọn kọ́pà tó ṣẹ̀ṣẹ̀ dé nílùú yìí ni mi wọ́n wá ní kí n wá kí yín níyà wa. kọfà ṣé èsì àwọn àgùnbánirọ̀ tó ṣe kó wa náà bá wa yìí. bẹ́ẹ̀ ni ìyá wa. ó káyè láì ọmọ dáadáa. àwọn tó ń sọ fún ọ pé kọ wá kí mi wọn mọ pàtàkì mi nínú ìlú yìí ni wọ́n sọ fún mi ìyá wa. wọn ò tí ì ròyìn fún ọ èmi ni ìyálóde bí gbogbo àbá yìí ṣe tó. ni wọ́n sọ fún mi ìyá ó wa. ṣe wọn ọmọ dáadáa ó wàá mọ nǹkan ni mọ ọ lọlé bó bá dí ìrọ̀lẹ́ ìràn àbí àbò bá mú nǹkan wá ni. n tó bẹ́ẹ̀ ìyá wa. ọmọ dáadáa ni ìràn àwẹ̀ ẹ̀rọ wa kó bá ń gba nǹkan wá mọ̀ lọ. ẹ ṣeun ìyá wa. ṣé mo lè mọ̀ lọ ìyá wa. ẹ ṣeun ìyá wa. àbẹ́ yìí nǹkan wá kí mi. ẹ ǹlẹ́ ìyá wa. ọmọ dáadáa lọ́mọ ó tún wá kí mi wọ́n ti ròyìn mi fún bí mo ṣe tó. ẹ ǹlẹ́ ìyá wa o. bóò ni Àníkẹ́ ṣé ò sí. sálẹ fi kalẹ̀ sí. Àníkẹ́ fi kalẹ̀ sí. ṣé ò sí. kò sí bàbá sí náà ni. títí ká tẹ kó fi yùn sọ̀rọ̀ lẹ̀. ẹ dákun ká lọ́mọbìnrin tí ó bòde lọ. sọmọbìnrin o ó ní òun ni àwọn kọfà pẹ́sẹ́ gbé wá ní ìlú àwọn àgùnbánirọ̀. kọfà bí ẹ ti á ṣe funfun bí ẹni tí ó fẹ́ ra kù báwọn. wo ó fẹ́ ra kù kò fẹ́ ra kù jó mọ́ bá tiẹ̀ ló jẹ sórí ó tẹ̀ wá sọmọ dáadáa ó wá kí mi sílé. tọ́ fún ni wàá rán ilé tí ní o pé kẹ́ mọ́ gbàgbé pé ìpàdé ń bẹ lọ́jọ́ ọ̀rọ̀. ìjẹ́ gbàgbé léwu rárá ọjọ́rọ̀ mọ́ ọ lọ ilé tó bá dìrọ̀lẹ́ á mọ̀ pàdé. ó burú á ní pàdé ayọ̀. á mọ̀ pàdé yémi náà wàá múra wàá mọ̀ lọ ìpàdé àkókò mọbi táwọn ọmọ òun lọ ná. Awẹ́rò. Ìyálòde gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pọ̀ àdúrà mẹ́ta ta mọ̀ díẹ̀ ta náà la wà lórí ìta lónìí àbí kí ló ní mo sọ. bẹ́ẹ̀ ni Ìyálòde gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ báwa ló ti mọ̀ pọn yín léun yín máa ń dùn mọ́ wa nù àmọ́ àwa wá gbà kún agbára yín rí àníjó lọ bẹ́ẹ̀. ká wá fa agbára kún agbára mi kí wọ́n lóhun táwa fi sohun ètùtù. kò lè aláboyún ni o tí kò tí ì ju oṣù kan lọ. aboyún oyún tí ètí ju oṣù kan lọ níbo mo ti wá fẹ́ rí yan àmọ́ bó bá wá rí bẹ́ẹ̀ elédùn ọkọ wa mọ̀ ọ́ sí i. àbẹ́ ẹ̀wà àgbà mi ni ibo ni mo ti wá fẹ́ rí aláboyún tí ò tí ì ju oṣù kan lọ báyìí àbí mo rántí ọmọ kọ́pà ọ̀hún kí n fẹ́ kan lòun náà kò sí tó burú bẹ́ẹ̀ bàbá lòun tó òun náà ní.